the song. We want this new Awiko, the old Awikonko.
any eyan mi ka to ma ba lo any an ba bo ni eni to ba ba lo lo ba ku awo ni ba ku mo ju ba fun akode aye aseda ohun oba to ni pe ko orun ohun aye oba to so pe we ko le jabo lara igi ti ko ba si mimo si ohun olorun eyin eyan mi eni sori buruku mo kiyin e ba mi se eso yi ka won eyan le mo ipa sare wa for quick one tori afe ki show ya le hard e mo show ola ohun ni a se ma sare se quick one yen mo fe ka won eyan ki won ma mi se ejo e ba wa se eso yi dada e ba wa invite awon eyan to ni pe ko orun ohun aye kabiyesi o iba baba mi oba to mo mi to mo mi eri jeje leti okuku pa oko farao oba to ni aye ati ekun re ni kawo kabiyesi re mo gbe oga ju gbogbo n to fi fun mi ninu aye mo fori bale fun won olorun iyanu gba gbogbo oko gba gbogbo oko baba ani e gba gbogbo oko ni ilu nigeria lori awon omo ati abiyamo ni ilu nigeria oluwa gba koso baba e gba koso e ti so e ti seleri oba ti seleri ti mu leri ise ni orun awon ohun ola ninu ola eyin ninu eyin ogo ninu ogo agbara ninu agbara imo ninu imo oye ninu oye e so kale e lo si ilu nigeria ke lo se bo ti won yin baba e lo laarin awon omo won yi koja ta ba ri gbogbo ipa ati agbara to dide lati gogun ti won eyin ogun ore ba mi koju ija bo won mo ni ki won bere si ni fi ara won ko ma fi owo ara won se ra won gbogbo ori gbogbo okan gbogbo agbara gbogbo ipa ati agbara o so ni o aje ni o babalawo ade o se onisegun woli eke ni abateni je ni eni o ba ti eje pastor iranse to fi nkan boju to ba je pe oni lowo oni odi sowo oni si gbogbo awon to dide ti won wa gbogun ti nkan ti awon omo won yi se gbogbo ti e ibi te kere si ni laye yin ibi te wuwo si loruko jesu orun ko bere si ni pa won re loju aye yin mo ni bo ba je loba ni bo ba je ni joye bo ba je iyalode iyaloja omo kekere ni agbalagba ni sokunrin ni obirin ni o abi o ninu obirin abati le fi abe gbe e jade ninu obirin to dide te lo fori kori te fi kulukun te ni nkan ti awon omo won yi se lati bi almost 2 weeks ton ti wa ninu nita ti won ko ti won lo tori won fi ehunnu won han e wa wa gbogbo ne ti sa gbogbo ipa e ri won mu e ri nkan te le se si eyin government eyin oba ile yoruba eyin oba eyin ijoye aro wo yin o federal government, I want you to run. I want to see you.
fi ya jera won ninu ojo ninu orun ninu efun won so ri lele ah federal government eku ti yin se mo eku ibani daro ara yin ati n daro yin lowo lowo wa le federal government e shofo ni Nigeria eyin le shofo ko se awon omo te pa lekun gbogbo idile atawa bi ya mo te shofo eyin le shofo e shofo aye yin e shofo ibere yin e shofo pin yin e shofo gbogbo nkan to je titi yin iwo to ba gbiyanju lati gbo wole fo so yi to lo fe flag Thank you.